Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa. Lórí ọ̀rọ̀ Pasuma àti Taye Currency àti Tiri Leather. Taye Currency ó ti sọ̀rọ̀ sókè báyìí o. Ta ló máa parí ìjà yìí báyìí? Ẹ jẹ́ á gbọ́hùn Taye Currency lórí ọ̀rọ̀ náà. Rivalry yìí tó lọ láàrin òun àti Pasuma yìí, Taye Currency àti Pasuma yìí, ta ló máa bá wọn parí ẹ̀ gangan? Ẹ join tèmi, ẹ drop commenting, ẹ like and share. Ṣùgbọ́n ẹ̀yin lẹ tó ń wá wàhálà mi bẹ́ẹ̀, mo ti dákẹ́ tẹ́lẹ̀ wọn sọ mọ́mọ́. Àìdè àṣìwò bàbá wọ́n ti pè mí o, wọ́n ní Currency wọn fẹ́ wàhálà nínú lórí. Ẹ̀sìn kékeré ṣe náà wọ́n ti pè wá o, wọ́n ní Currency yọmọ ṣe níbẹ̀ àwọn fẹ́ wàhálà nínú lórí. Ẹ̀yin náà dẹ̀ sọ pé kọ́lọ́mú dọ́mú ya ẹgbẹ́ lẹ́sọ̀ ẹni kò sí ya mọ́mọ́, kọ́lọ́mú dọ́mú ya ẹgbẹ́ lẹ́sọ̀ ẹni kọ́lọ́mú dọ́mú ya ẹgbẹ́ lẹ́sọ̀ fún wa àdẹ́rẹ́ ti wà láàmọ́mọ́. Everybody ìṣeré ẹ̀rọ tó ọgbọ́n ni à ń pawó àríjẹ àrímú. Ẹ̀yin náà ń ṣe dáadáa, ẹ̀yin náà ẹ̀ lọ, ẹ̀yin náà ń bọ̀ ọ́, kò ní sí wàhálà abẹ́ni kankan. Bẹ́ẹ̀ ò bá sọ̀rọ̀ tá a kọ́ bá dákẹ́. Àwọn tó bá jẹ́ ẹran yín, àwọn òṣìṣẹ́ yín ó yẹ ìsìnkú yẹn sọ fún àwọn náà ń dá wàhálà fún yín, àwọn náà ń dá àrò tó ń dáná ọba àṣù ọ̀rọ̀ ẹlẹ́sẹ̀ mẹ́fà ló ń dá sí. Àwọn tẹ́ ẹ rán sí o, wọn lórúkọ, wọn níwé ìtọ́ni bíbá bíbá. Ẹ̀yin la máa mú lọ́rùn ẹ̀ sọ fún wọn. Ẹ̀yin la lórúkọ o, olórúkọ dẹ́rìn ẹ̀rìn sí mo máa ń ṣe jẹ́jẹ́ ni o. Ẹ̀yà máa wọn pípọ̀ yẹn so. Bí ẹ bá bọ́ ní followers, ẹ má fi bá dẹ́rìn nǹkan jẹ́ pẹ́ẹ́pẹ́ kọ́rí yóò yẹ ìdúró máa. Ṣé bẹ́ẹ̀ ṣé wọ̀ mí? Mo jẹ̀bi tó lè nípa mú èèyàn kan máa gba létí kan máa nà. Ibi tí ń dé, èmi tí ń lọ mọ́ pípín máa ṣòmí dáé. Ó dá ló jẹ́ babodi yé ti bùlẹ̀ bí náà táyé, ẹ má dúró ẹ̀ sí ni máa. Ó ní ẹ̀jẹ̀ náà ṣe jẹ́jẹ́ bì. Kò tí ẹ̀ ń ṣẹlẹ̀, kò dé ló ṣẹlẹ̀ láyé bì. Àwọn tẹ́ ẹ pé kọ́ máa ṣe dáko táyé mọ́. Àwọn ló máa máa sọ. Àwọn tẹ́ ẹ pé kọ́ máa pè táyé lélẹ́rẹ́, ọkùnrin sọ̀rọ̀ ọ̀hún. Àwọn tẹ́ ẹ pé kọ́ máa ṣe dáko tiwa, ẹ fi ẹ̀mí ni máa sùn. Àwọn tó bá jẹ́ tèmi wá wá, àwọn tó bá jẹ́ Currency wọn pè mí lélẹ́rẹ́. Àwọn tó jẹ́ tèmi wọn pè mí. Ayé yóò yọ ọmọ, ayé yóò yọ dáńsù, ayé yóò yọ ẹsìn ní ayé yóò yọ bá. Lélẹ́ mẹ́ta, èmi ò tún báyà ní oyè ìsúkú kẹ́ni bá máa sọ. Ilé máa sọ fún bá pé ẹ má lọ náà fẹ́ nìkan, wọn ò gbọ́ rí. Bí ẹ bá play, a máa play. Bí ẹ bá sọ̀rọ̀, a sọ̀rọ̀. Bí ẹ bá kí, a máa kí. Ẹnì kò gbàjẹ́ lọ́wọ́. Wọn ò ní kú yín oyè ìsúkú bá tuntun mọ́. Ẹ lè kọ́ra ọmọ mi yín lásán. Àwọn tó jẹ́ fáǹsì wọ́n ní pé ìrẹ́tẹ̀ ìpamọ́ mi máa ń so lọ́wọ́ yìí. Ìrẹ́tẹ̀ ìpamọ́ mi yẹn sí mi pé mo ní kọ́ lọ gbọ́ ọmọ kékeré kan. Mo ní kọ́ máa nà ẹ sọ̀pù ẹ̀. Tó bá jẹ́ mi yá náà fẹ́ sọ̀pù ẹ̀, àwa ò láìpẹ́ ẹ̀. Àwa ò láìpẹ́ ẹ̀. Tó bá jẹ́ mi sọ̀pù ẹ̀. Ló máa dé ní yá náà fẹ́ sọ̀tọ̀.
gbogbo yánmọ́yánmọ́ èmi ò láìkí ẹ̀. Ẹ lọ sọ̀tù ẹ̀. Wọ́n lè ní pápẹ́ nìkan ẹbí ẹ̀ máa sọ̀. Ọdún máa sọ máa jà ẹ jọ̀wọ́ o tó bá jẹ́ ènìyàn náà kẹ́ sọ̀pù ẹ̀.